Ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi àti gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi àti ẹ̀yin colleague mi ní àpapọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, àkókò tí a fi ń raise owó lélẹ̀, òun náà la ṣe ń, ẹ má bínú pé wàhálà wa pọ̀. Nítorí pé wọ́n ní pé títa ríro òun ni wọ́n fi ń kọ ilà. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí à ń ṣe yóò tí ì yé, ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù, ṣùgbọ́n à ń try láti jẹ́ kí ẹ mọ̀ pé àwọn owó ta fẹ́ kẹ́ kó sórí kíní, owó tẹ feel pé lè sọnù ni. Lóòótọ́ tá bá pa gbogbo ẹ̀ pọ̀, owó ńlá ló jẹ́. Ẹ máa wò pé ṣé mi ni màá wá ṣọ̀dẹ̀ fún real one? Ṣùgbọ́n à ń try best wa. Nítorí pé kì í ṣe Ọlọ́run láàyè fẹ́ fi gbogbo ọwọ́ sọ̀yà 100%. Ṣùgbọ́n a ní 99% conviction. Nítorí pé kíni àwa náà ti kó wa sí, a ti kó sweat wa sí, a ti kó time wa sí, a dẹ̀ ti less experience. Me for example, I have nothing less than over 15 years of experience nínú iṣẹ́ tí a dáwọ́lé lórí yìí. Àwọn tí wọ́n tó wá jẹ́ senior colleagues mi, àwọn HR wa ni, VP finance wa ni, risk wa ni, VP risk and compliance ni, àbí head of marketing ni. Gbogbo àwọn tá à ń sọ yìí ó kéré jù 10 years, 12 years ni wọ́n ní in all these fields. Gbogbo wọn náà dẹ̀ lọ ready láti ṣiṣẹ́, gbogbo wọn náà lọ fọwọ́ sọ̀yà pé real one tó bá ti lè raise owó yìí o, a wà lẹ́yìn, a wà pẹ̀lú ẹ. So ní èní mo fẹ́ sọ fún wa bí a ṣe máa raise owó. Àwọn messages tá à ń send sí wa lórí WhatsApp tí ìkan nú ẹ̀ wà ní eléyìí. Àwọn messages yẹn tí a bá wò wọ́n, a máa ń fi àwọn link kan sí. Àwọn kan wọ́n kan YouTube sí, àwọn kan wọ́n kọ microfundry. Tí microfundry yìí òun ni a máa click lé lórí láti lè san owó. Tá bá ti click lé ti microfundry yẹn lórí báyìí, a gbé wa lọ browser wa lórí fóònù wa àbí lórí laptop wa. A wá rí gbogbo bá ṣe fọ́ pẹ̀lẹ́ sí wẹ́lẹ́wẹ́lẹ́. Eléyìí fídíò yìí òun lẹ máa tẹ́ bá click ẹ̀, ó máa play. A sọ fún wọn yín nípa bá ṣe fẹ́ jẹ́ kí warranty kó jẹ́ standard. Kò bá jẹ́ Sokoto ni, kò bá jẹ́ Kano ni, kò bá jẹ́ Òṣogbo ni, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni. Díẹ̀díẹ̀ ni. So díẹ̀díẹ̀ náà là ń bẹ̀rẹ̀. Òun náà ni a dẹ̀ tún fẹ́ máa move náà díẹ̀díẹ̀. So gbogbo device warranty as a service. Nítorí pé service ni gẹ́gẹ́ bá ṣe sọ. Mo ti kọ́kọ́ ṣàlàyé náà pé lóòótọ́ bí insurance ni, ṣùgbọ́n warranty ni wọ́n ń pè ní under technology industry. Warranty ló ń pè. So tẹ́ bá wo àwọn icons yìí, eléyìí website wa ni, eléyìí Twitter page wa ni or X page wa ni, eléyìí Facebook page wa, eléyìí LinkedIn page wa ni. Tẹ́ bá click lórí, á gbé yín lọ síbẹ̀. Tó bá gbé yín lọ síbẹ̀, ẹ gbìyànjú kẹ́ rí pé lórí àwọn social media yẹn ẹ ń follow wa. Bákan náà lórí ti website wa yìí, màá tún sáré fún yín ní brief bí ó ṣe ń ṣiṣẹ́. Eléyìí òun ló fi hàn pé à ń accept investment lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá bá dẹ̀ wò, wọ́n ní a ti raise $50 ní ọwọ́ èèyàn méjì. Tá náà bá nífẹ̀ẹ́ láti wá, a ti ṣe tán pé okay, a ti gbọ́ gbogbo nǹkan tó sọ, ọ̀rọ̀ tó sọ ti yé wa. A mọ̀ pé ọmọ ìyá wa ni ẹ́, a mọ̀ pé ọmọ wa ni ẹ́, a mọ̀ pé àbúrò wa ni ẹ́, a mọ̀ pé ọ̀rẹ́ mi ni ẹ́. So èmi náà mo fẹ́ gbìyànjú fún ẹ. So tá bá fi $25 tá à ń sọ yẹn, tá bá fi sí, tá bá click investment yẹn, ó máa gbé wa wá síbí báyìí. Èyí tó fi eléyìí náà ni wípé ó fẹ́ fi yé wa pé a lè fi $100 sí, a lè fi $250 sí, a lè fi $500 sí, a lè fi $1,000 sí, a lè fi $2,500 sí. Tẹ́ bá wo nígbà tá fi $25 sí yìí, ó gbé next wá. Ṣùgbọ́n tá bá ṣe less than $25, tá bá ṣe bí $15 for example, kò ní gbé next yẹn wá mọ́, ẹ ti rí. Nítorí pé the minimum tíyàn lè ṣe òun náà ni $25. Tẹ́ bá ṣe $26, ó máa gbé next wá. Tẹ́ bá ṣe $24, kò ní gbé next wá. Tẹ́ bá ṣe $24.5 àbí $0.5, kò ní gbé next wá. Ó gbọ́dọ̀ jẹ́ ó kéré jù $25. So òun ni minimum. So téèyàn bá ti click ibi báyìí, téèyàn bá ti fi iye tó fẹ́ fi sí, ẹ má gbàgbé a lè fi láti $25 títí dé $5,000. A tún ṣàlàyé yẹn náà ní ṣóńkí láìpẹ́. Eléyìí ló ń pè ní pitch deck. Pitch deck ni wípé ìwé láti fi bí n pé à ń sọ̀rọ̀, tẹ́ fi máa ka nípa wa, tẹ́ fi máa mọ̀ nǹkan tá fẹ́ ṣe. Eléyìí ni
bí campaign wa, company vision wa, ibi tí à ń lọ, ibi tí à ń look forward sí, ó beyond Nigeria o. So òun náà láyé fẹ́ kí gbogbo èèyàn kó tètè wọnú ọkọ̀ yìí torí pé ibi tí à ń lọ ó jìnnà lóòótọ́ o, ṣùgbọ́n o ká tó mọ̀ àti débẹ̀ o. Eléyìí ni investment details wa, òun ni wípé à ń wá $70,000 àti raise $50,000. Iye tẹ́nì kọ̀ọ̀kan wa lè kó sí ó kéré jù òun náà ní $25. Ṣé wá rí $70,000 yẹn, nǹkan tá a wá ti ṣe ni wípé a wá ti value company wa àti value at $1 million. Gbogbo value yìí ẹ má gbàgbé orí paper ni a kò mọ̀ pé lọ́jọ́ iwájú yẹn òun ni 70,000 yìí fẹ́ tún ṣe fún wa òun ni 70,000 yìí fẹ́ tún ṣe fún wa pé ọjọ́ iwájú tá a bá ṣàkitiyan tá a ṣe nǹkan báyìí a máa value at $1 million. A kì í mọ̀ yà máa pé inflation economics náà tó lè change tó yẹ pé a tún máa jẹ́ kó tó value wa ju $1,000 lọ. Nǹkan tó tún ṣe dá in dollars náà ni wípé dollar ó tún secure owó wa ṣe mọ̀ pé tẹ́yìn bá máa invest in $25 náírà lẹ́ máa or cedis lẹ́ máa lò, ṣùgbọ́n tẹ́ bá máa gba owó yín padà in dollars náà lọ́ máa so valuation yẹn náà lọ́ máa lò so òun ni àǹfààní tí a fẹ́ jẹ ó pọ̀ gan. So business strategy wa tẹ́ bá wò gbogbo solution tá fẹ́ marketing opportunity wa, business model wa, go to marketing strategy wa, competitive landscape, gbogbo ẹ̀ òun ni ó wà ń bẹ̀. Pàápàá jùlọ tẹ́ bá tún wò lọ wò bọ̀ nǹkan tá fẹ́ fi owó ṣe òun náà lélẹ̀, a fẹ́ fi ṣe product development òun ni èmi irú website wa yẹn gbogbo yẹn a fẹ́ tún develop ẹ̀ ju bẹ́ẹ̀ yẹn lọ torí pé MVP ló wà, so ìwọ̀nba ní àwọn nǹkan tá lè ṣe, ṣùgbọ́n tá bá ti move sí better a tún lè upgrade àwọn features nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí iye tá à ń san ní Google ó pọ̀ fún wa jù, ṣùgbọ́n ní choice a gbọ́dọ̀ máa san lọ. Tá bá dẹ̀ tún ní ká tún ṣe more features sí a tún máa san mọ́, ẹ̀mí wa ò kẹ̀ gbé, òun náà láyé ń wá owó kún nítorí pé owó náà òun ni a fi ń wá owó. Bákan náà marketing and sales tá bá wo marketing and sales, nǹkan tá fẹ́ fi marketing and sales ṣe lélẹ̀ gbogbo alamọ̀ nǹkan tí marketing and sales wà in tails. Bákan náà àwọn operations wa a máa upscale ẹ̀ náà, then a tún fẹ́ expand market wa. Ṣé rí iṣẹ́ wa yìí ó dùn gan, ó easy gan nítorí pé ó ti wà in existence already, ẹ ti get, so we are only building on the existing infrastructure. So nǹkan tó ti wà ńlẹ̀ là ń ṣiṣẹ́ lé lórí, kò ń ṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ fresh ni. Bákan náà òun náà ni legal, so legal yẹn la fi máa ṣe gbogbo ètò. Irú ẹ̀yin tẹ́ fẹ́ kówó lẹ̀ náà gbogbo ẹ̀ under legal ni gbogbo ẹ̀ ló fall sí. Àwọn tó wà lẹ́yìn idea yìí àbí service yìí tó ti ń lọ yìí, àwọn náà nílé èmi nílé ìsọ́nírẹ́wọ̀n yín, ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, colleague yín. So bákan náà òun ni Mr. Imisi Ilesanmi, àwọn ni VP Finance, Board of Director náà làwọn náà tún jẹ́. Bákan náà Rukayat Yusuf àwọn ni Head HR then Abdulhakeem Abdulrasheed àwọn ni Head Sales and Marketing. Gbogbo nǹkan nípa wọn òun náà la kọ ní ṣókí. Tá bá tún fẹ́ rí gbogbo àwọn tá ti ní gbogbo àwọn tó tètè submit LinkedIn profile wọn a tún fi fèsì náà pé a tún lè lọ wo LinkedIn profile wọn. Bákan náà Anthony Boriowo àwọn ni VP Risk and Compliance àwọn náà ń bẹ. Bákan náà Adédoyin Yínká àwọn ni lead, àwọn ni agbátẹrùn Yorùbá, àwọn náà aṣíwájú gbogbo àwọn software programmer ní company wa. So ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní láìpẹ́ mo sọ pé a máa lọ website wa a lọ sìn ká kọ̀ sáyẹ́ rẹ̀ ní ráńpẹ́ bí ó ṣe rí, òun lè máa click lé lórí, òun ni mo click lé, ṣe bí mi click lé lórí yẹn ó ti gbé mi wá sí website wọn, so òun lè bí kò ju báyìí náà lọ ṣùgbọ́n ó kọ̀ kéré lójú ni, nǹkan ńlá ló wà ń bẹ̀. So òun lè bí website wa ṣe rí lélẹ́yìí o even website yìí gan a ṣe upgrade ẹ̀ kò tí ì pẹ́ náà níṣẹ́ ti rí HP gbogbo àwọn nǹkan tá support HP, Dell, Asus, Infinix, Tecno, Lenovo, Xiaomi, Vivo, Oppo, Intel gbogbo wọn a ní used o tó bọ́ yálà àlòkù ni o àbí tuntun ni àbí refurbish ni o ẹ ti rí gbogbo àwọn nǹkan tó èmi ní screen ni èmi ní gbogbo àwọn nǹkan tá à ń ṣe lélẹ̀ ṣùgbọ́n ó ju nǹkan báyìí lọ nítorí pé ní àlàyé kò ju báyìí náà lọ tí àwọn bá dẹ̀ fẹ́ ṣe fóònù náà kò ń ju ọmọ nǹkan bẹ́ẹ̀ náà lọ. So bí gbogbo ẹ̀ ṣe bó ṣe rí nìyẹn. Àwọn technician wa bọ́yẹn máa ń join lélẹ̀ tó fi máa dé pé a máa wá lọ bí àwọn service centers wa bó ṣe yẹ ká fẹ́ bá ṣe fẹ́ kó ṣe máa rí lélẹ̀. So àwa náà a fẹ́ sọ ìlú wa a fẹ́ sọ di bí ìlú òyìnbó nítorí pé tá ò bá ṣe àwọn ẹlòmíì máa ṣe
kò ṣe dandan kó jẹ́ àwa náà ni a máa ṣe. Bákan náà tí a bá ti san owó wa tán, àwọn nǹkan míì tún wà tí a tún máa benefit yàtọ̀ sí shares. Òun náà ni eléyìí. Ara nǹkan tá máa benefit òun ni wípé àwọn tó bá mú $25 lẹ̀, fídíò yìí náà ti wà lórí àwòrán YouTube wa. Àwọn tó bá mú $25 lẹ̀, àwọn nǹkan tó máa gbà, àwọn reward wọn, òun ni eléyìí. Àwọn nítorí pé a fẹ́ kí fídíò yìí kó gùn jù náà ni mo ń ṣe fast. Àwọn tó bá kó $50 lẹ̀, ṣé wá rẹ̀ tó bá kó $25 lẹ̀, láàrin 25 yẹn sí $49 tó máa pé $50 yẹn, nǹkan tó máa gbà léléyìí o. Ẹni tó bá kó $50 lẹ̀, àwọn nǹkan tí wọ́n máa tún gbà yàtọ̀ sí shares yẹn, àwọn àǹfààní tó tún máa jẹ, òun tún léléyìí o. Àwọn tó bá kó láti $50 sí $99, nǹkan tó máa gbà léléyìí o. Nǹkan tó máa gbà léléyìí, early believer ni wọ́n, ṣùgbọ́n láti $100 lọ sókè, nǹkan tó máa gbà mọ́ nìyẹn. Àwọn tó bá kó $250 lẹ̀, nǹkan táwọn náà máa tún gbà lélẹ̀. Àwọn tó bá kó $500 lẹ̀, nǹkan tí àwọn náà máa tún ní access lélẹ̀. Àwọn tó bá tún kó $1,000 lẹ̀, àwọn nǹkan tí àwọn náà ní access lélẹ̀. Àwọn tó bá mú $2,500 lẹ̀, nǹkan tó máa ní access sí, òun náà ni eléyìí. Àwọn eléyìí wọ́n máa tún ní direct access sí àwọn founders. So gbogbo àwọn board of directors wa, gbogbo àwọn meetings wọn máa ní access sí. Ẹni tó bá ṣe $5,000, á jẹ́ pé ní angel òun náà, gbogbo nǹkan tí gbogbo àwọn tó kù yẹn ní lòun náà máa ní pátápátá àti jù bẹ́ẹ̀ lọ. So máa retí kí a rí pé a ṣe ìgbìyànjú tiwa. Nítorí pé ìgbìyànjú tèmi lèmi náà ń ṣe yìí. Ṣùgbọ́n èyí tí ó wá yànjú tó jẹ́ ìgbìyànjú tí òun náà ni wípé kí ẹ bá wa invest oyèkéye tí ẹ bá fẹ́ kó lẹ̀ láti $25. Nítorí pé àwa náà a fẹ́ kí loss yín kó pọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, ní tilẹ̀ tọ́lọ́run, a mọ̀ pé service wa yìí ó máa scale, ṣùgbọ́n owó náà ni a fi máa wá owó. So gbogbo wa ni ká gbìyànjú, ká rí pé a invest. Kẹ́ni kankan máa ṣojú kòkòrò kówó lẹ̀ pé èmi ni mo fẹ́ jẹ́ highest shareholder ní company yẹn. Nǹkan tó bá lágbára, òun náà ni kò ṣe. Lẹ́yìn yẹn, lẹ́yìn tẹ́ bá sanwó tán, tẹ́ ṣe tán, tí investment yìí close, ìgbà yẹn la máa wá bẹ̀rẹ̀ sí ní issue certificate fún gbogbo èèyàn. Báyìí ń lọ náà, lágbára Ọlọ́run, a ṣe certificate sample, a ṣe fídíò, a fi hàn wá. Ẹ ṣé gan o. Ó dìgbà o, kẹ́